Ìgbòho mọ̀rẹ́ ọmọ alágbára òde, ọmọ atapẹ́tẹ́ inú omi wọn sí ìmọ̀ kí bàbá ẹ̀yìn lọ́mọ gègèlè lódò Sànyà. Sànyà ọ̀rẹ́ mi ní bàbára díẹ̀ wò mí kọ́ sí ti kan sí mi lẹ́nu. Ọmọ òkúta mẹ́ta òde gbòó lẹ́yìn o. Ọ̀kan kọ́ mi lẹ́sẹ̀ lálọ́, ẹ̀kejì kọ́ mi lẹ́sẹ̀ láàbọ̀, ẹ̀kẹta nígbà tí mọ̀nà kí ni mo wá ṣe nígbòho mọ̀rẹ́ rí. Gbàgede Ìgbòho sunwọ̀n láì ní bẹ̀rẹ̀, jẹ́ kó ní bẹ̀rẹ̀ máa kó bẹ̀rẹ̀ lọ. Ẹṣin kì í bímọ méjì nígbòho, bẹ́ṣin bá bímọ méjì nígbòho, wọ́n á fi kan bọ́kọ́ sí, wọ́n á fi kan bọ́ Sànyà, wọ́n á wá múya rẹ̀ sẹ́rí wálé. Àwọn lọ́mọ abẹ́rẹ́ mẹ́ta òde ayé, ọ̀kan ṣẹ́ ọ̀kan tẹ̀, ẹlẹ́ẹ̀kẹta náà fi ránṣọ sọ́mọ aráyé lọ́rùn o. Gbogbo èèyàn tí bá ń lọ sí Ìgbòho mọ̀rẹ́ o, bẹ́ẹ̀ bá ti délé bá ń yàgò ọba. Aláàfin àgbààgbà mẹ́rin ló tẹrí gbà aṣọ, àwọn náà wá di irúnmọlẹ̀ sí Ìgbòho. Ojú orí wọn bẹ nígbòho dọ̀là. Ìgbòho mọ̀rẹ́ ọmọ alágbára òde.